pa ọba lẹ̀ wọ́n ti ní kìíní ìdúndé. Ajá àbálẹ̀ ni. Bílẹ̀wù. Bílẹ̀wù. Bílẹ̀wù dé eléwùpé o. Àdàmú dé eléwùpé o. Àyàn. Àmọ̀ràn. Wọ́n ní kò sí aṣọ tí mo mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni. Àmọ̀ràn kẹ̀. Àyàn ní. Èmi arẹ́kẹ̀ má ṣe mo lè kí ọba àtó lórí àti gbogbo òru kíkórí kan gbogbo tí n bá pè wọ́n báyìí. Sọ̀rí gbóná o sọ̀rí bí omi góòlù ẹ má jẹ́ wọlé ẹ má jẹ́ wọlé. Ẹ̀yin tí a ọmọ yà jọ ni ọba. Ariwo tẹ lóde o, ẹdìdé dúró láti wà lóde o. Ariwo tẹ lóde o, ẹdìdé dúró láti wà lóde o. Ará ilé jáde èrò ọ̀nà ẹ̀yà o, ará ilé jáde èrò ọ̀nà ẹ̀yà o. Ẹ wá wọlé olóyin mọ́mọ́ èrè aládùn dúró láti pọ̀. Dúró láti pọ̀. Inú pé mo pè ọ́ ń pè pàjáwìrì ọ̀rọ̀ ló ń bá mo kó mo rò wá. Kàṣòro kábíyèsí. Bí ọba nídìí ń wò ní ṣe bá ń pè ọ́. Èmi oorun tí mo sùn mọ́jú lónìí oorun adaràndàn kan ni. Kọjọ pé èèyàn lálàá kọjọ pé èèyàn wà lójúran ni gbogbo tí ń ṣẹlẹ̀. Bó bá sì rú ni lójú àbílẹ̀ léèrè. Bẹ́ẹ̀ni. Torí kọ́mọ́bà àbàjẹ́ lọ́lọ́run ṣe dárí ní sí àárín ìgboro. Kábíyèsí o. Mo wá wà lójúran ọ̀hún bí àlá bí ọ̀kọ̀ọ̀kan. Mo wá rí èrò wá lọ bìbà. Wọ́n ṣe wí nìyẹn o. Èrò lọ bìbà. Àwọn tí ń bẹ ń gbèríko wálé. Ó wá dàbí pé èmi ọba alárànmọ̀ ń sọdún lọ. Ṣé èèyàn dá a báwọn? Ọ̀wárí ìtọ́wá jọ ni lójú jù mẹ́ ni pé aṣọ tí wọ́n ń bẹ lọ́rùn mi kò bójú mu. Wọ́n ṣe wí náà nìyẹn. Kò bójú mu. Bọ́ bá jẹ́ bí mo ti wà yìí ni sẹ́yìn ti ẹ̀ sì dá. Àyí dá kábíyèsí. Àwọn apẹ́ ọ̀yẹ́ ni bí èyí aṣọ ń wá aṣọ funfun ni kọjọ́ yàlà kọjọ́ gbárí ẹ̀ kọjọ́ gámù lásọ tá a wọ̀ ọ̀hún ọwọ́ funfun gbẹ́lẹ́wù àti mọ̀rú èèyàn ò sí. Ìyẹn lọ́ràn. Òkú là á faṣọ funfun sí. Funfun gbé o. Ẹ ní kú báyìí kábíyèsí. Èmi náà wí fáwọn tó ní ilẹ̀ yìí ó ní àwọn ò gbọ́dọ̀ lọ báyìí kèjì ìyá ọwọ́ ní bí ọlẹ́rìí ọba ń bí fà. Kábíyèsí bẹ́ẹ̀ náà ni. Yóò dáa fún ọ. Àwù bọ́rọ̀ bá rú ni lójú àsìbílẹ̀ léèrè. Bẹ́ẹ̀ ni bí kábíyèsí ṣe wí má fi re pé bí má fọ̀nà lò fọ́n wàá báyìí lò gèrè ta. Bọ́ bá ti rí ni kó o wí. Kábíyèsí ẹ máa gbọ́ bí bá ṣe ń wí. Ó ti wí o. Ifá ní òkúta làpá àmọ́sẹ̀jẹ̀ adé afọwọ́ ọmọ bárùn jèrè àrùn ọlọ́mọ ọwọ́ yìí tójú ọwọ́ kú ọmọ ẹsẹ̀ yìí tójú ẹsẹ̀ ìrọ̀rùn ìwà yìí tójú oníwà àbàjẹ́ tọ̀tún tòsì ńlẹ̀ yẹlé fi kórè wọlé. Kábíyèsí. Ọ̀jẹ̀lẹ̀. Nínú tífá sọ̀rọ̀ Ifá ní àlátẹ̀ẹ́lá ó ní kẹ́ ẹ kọwọ́ ọ̀fà kẹ́ ẹ kíbọnú kẹ́ ẹ fari mọ́ra ó ní ẹ fari mọ́ra báyìí. Ire òkèèrè kó tó iná. Ire òkèèrè kó tó lọ́wọ́ o. Wọ́n jẹ́ ọbàjẹ́ òkò bàjẹ́ lójú àwọn tí ń bẹ́ńbẹ́ ìṣáájú àná. Kábíyèsí wọ́n ní àwọn àlá yín tẹ́ ẹ lá àgàn tí òbí yóò máa tọwọ́ àlàbòsùn nílùú yìí ìlú òsì ní túmọ̀ yín lórí ṣé wá rí gbogbo rẹ̀ pátá ó ní ni mò ń wò kedere. Àṣé. Ire.
kò mú. ewé ayọ̀. Sánú. Nǹkan ti ọ̀nà. Mẹ́wàá ń ṣe ìwọ náà. Mẹ́wàá ń ṣe ọ́. Irú ọmọ òsì wo ló ń sùn? Gbogbo àwọn ẹgbẹ́ rẹ wọ́n ti lè rí afáìsì. Ẹ tí ọlọ́run ti lọ. Èmi mẹ́wàá ń ṣe. Ọgbọ̀ngàn ń ṣe ọ́. Tọ́tí ẹ̀ lọ́kọ ta níyàwó láàrin èmi ẹ̀. Ìbéèrè mọ̀ nìyún o. Mo ti ń ṣẹ̀ṣẹ̀ lálàá lọ. Irú àlọ́ òsì wo lọ ńlá? Èmi lálàá òsì. Àlọ́ òsì lọ ńlá. Èmi mọ̀ bọ́ àbí wọ́n lọ bọ́ mi. Òbí mi léèrè ni. Ìwọ obìnrin yìí ọ̀kọ́jà yẹ. Ta ni kọjá ayé èlò lówó ẹ̀gán tó ń fi ilẹ̀? Èmi Òbí náà gbọ́ mi. tẹ́mi bí ń bọ̀. Obìnrin ni. Tí n bá fi sílẹ̀ márùn-ún lẹ́nu ogún nínú náírà méjì kèétó. Ọ̀rọ̀ wo ló tiẹ̀ ń sọ pálapàla tí ò tiẹ̀ dùn gbọ́ létí? Kò fi sílẹ̀ márùn-ún lẹ́nu ogún náírà. Èèyàn mélòó la ti ń ṣerú ẹ̀ ní àwọn ọkọ̀ tó ń wò. Pétélé pétélé arúgbó jẹ gbèsè dání ọba tán. Abájọ rẹ. Èmi abájọ tèmi. Abájọ rẹ. Tí mo ṣe kí ni. Tí kìíní tí gbogbo ẹ̀ fi pépè sí ọlá ni. Lẹ́ẹ̀parọ́. Ọ̀wọ́ mi ni. Kẹ́ni ọ́? Kẹ́ni ọ́? Ọkùnrin ni. Ìrò kó bóòdì ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ bí wọ́n ti. Bóòdì àwọn ẹgbẹ́ mi. Ṣé rádaràdá tí wọ́n rí ìyàn rí? Èmi rí rádaràdà. Ìwọ máa ti ẹ̀já bí rí lára. Ọ̀rẹ́ mi sí ọ. Ìwọ tí mò ń pẹ́. Ọ̀rẹ́ mi sí ọ tí ìbá ṣe pé fẹ́ tọ́jú. Agbọ́n màmá fi ń gbé ọ̀rọ̀ rẹ̀. Èmi. Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Èmi gan ọmọ kan ṣèdọ̀gbọ́n rẹ ni. Ẹgbẹ́ kan mọ̀kànlá ń gbé ọtí. Èmi kan ṣèdọ̀gbọ́n ẹ̀ ní kò lè. Má jáde máa mẹ́mu lọ wò ó tó bá dá àwọn tó da jù ọ lọ bí ẹ ṣe tù mí. Èmi fẹ́lẹ́ mu lágbè tí òjò ọmọ tó ń ṣe ọjọ́ máa bẹ̀ mí má bàa gbọ́n tí òjò ọmọ tó ń ṣe nù ìwọ rárá. Kìnìún ó máa ń bá lé o. Ọgbà kan. Àwọn fẹ́lẹ́ mu lágbè ń bọ̀. Ń bá lé. Àwọn ẹyẹ ẹlẹ́mu bí òbí wọlé. Orí nǹkan. Ọkọ Àwọn ọ̀gá ọmọ yóò. Yóò wálé yóò dàgó méjìlá òru. Ewé ayé o. Mo jí ire lọ. Ewé jíire lọ́pọ̀ ọ̀lẹ́ o. Àfìrìbò tó jíire ní ìsàárẹ̀. Ewé ayé o. Wọ́n bá ti jíire lónìí bàbá ọ̀rọ̀ bù ṣe. Ọ̀bù ṣe ẹkú òde àná. Ẹ̀kọ́ àràná ẹ̀kọ́ ìyá Ẹkú òde àná. Bàbá ẹ wọlé ọ̀rọ̀ mi yóò dà fún ọ. Bàbá ẹ̀dùn ọ̀nà ò ṣé kankan ilé tí yín ètà yín ni. Ẹjọ́ kọ́ ẹ̀yọ́ rẹ̀ mi. Ẹjọ́ Ṣé kọ́. kankan ilé yín ètà yín. Dákun dákun ẹjọ́ fún lésì. Èsì irú èwo. Ṣé kankan ilé yín ètà yín ni mo Ìtàwọ́ o. ìtà yín àgbò òsì ni yín. Ẹ dákun ẹjẹ́ bá wọn sọ̀rọ̀. Àgbò òsì ni yín. Tẹ̀sí gbọ́dọ̀ ìbá sàgbò òsì. Ṣébẹ̀ yín ṣe ń lé yín lòún ṣe. Ẹ dákun ẹ má dá lóhùn. Mo béèrè lọ́wọ́ Ẹ má dá lóhùn. Ẹ má dá lóhùn. Ojú rẹ̀ ló ti bí o. Ẹ wà á lẹ́gbẹ́ kan bẹ́ẹ̀ kó jàgbó àwọn ọmọ emu lẹ́jọ́ ń kó lọ. Ẹ má dá lóhùn. Ẹ wá ní Abájọ yín. wá ní ọ̀fẹ́ máa tẹ́ mi lójú àwọn ọ̀rẹ́ Mi mi. ò mọ rojọ́ òsì. Látẹnu èyí lọ ọ ti bẹ̀rẹ̀ láti gbò ti jí mi. Pé kẹ́ni. Ṣé ti yọ? Ọba tún jí mi èyí ò lẹ̀sùn kínní tí mi kàn án. Èmi lọ́kọ̀ rẹ̀. Ìfisẹ́ ọkọ̀ wo ọkọ̀ bá jẹ́ Àgbà èmi lọ́kọ̀ bá jẹ́ ti wáyé. Jẹ́ kí n sọ fún ọ, tó o bá tún ṣe rádaràda, wọ́n gbọ́dọ̀ ń ta. èmi. Àwọn obìnrin pọ̀ ń ta, ẹ̀yin ọ̀rẹ́ mi àdúgbò. Wọ́n ìjà wọn fẹ̀, ìwọ yìí. Èmi. Ìwọ fẹ́lẹ́ mu lágbè ni wọ́n fẹ̀. Tí o ríra rẹ o. Tí ó bẹ́ẹ̀ ti. Tí o bá ríra rẹ ni, ọmọ wípé mi tí mo wà lọ́dọ̀ rẹ gan pàápàá. Mo ń dọ́gbọ́n sí ni. Àǹdọ́gbọ́n sí. Wàdáì mọ̀ ń dọ́gbọ́n sí Èmi ni. náà ń dọ́gbọ́n sí ọ ni. Ajá ń dọ́gbọ́n sí lára wa ni. O ò tiẹ̀ wo mi sí ọ. Bọ́ọ̀ ló ṣe rí o. Wọ́n dára dàbí ọbẹ̀ ẹlẹ́bẹ̀ mi ọmọ rojọ́. Wọ́n dájú ọ lọ. Ọ̀dájú ńlá. Wọ́n dájú ọ lọ. Kò séwu. Màtí kékeré o ẹyẹ ẹgbà. Àti àwọn ọ̀rẹ́ mi àti ẹ̀mú ẹgbẹ́ bá ti ṣe wù ọ́. Yá ti ṣe wù mí. Àmọ́ bí ọmọ tó ti yọ. Ó ti yé mi. Ẹ bá ti dé yìí. Ó ti mọ́ ńlá. Kọ́ máa tọ́jú wọn ni. Sọ ti gbọ́. Ẹ tó lo ẹsẹ̀ tó owó ti ní èsì nǹkan rẹ̀. Ọgbọ́n ọdún táyì tó la. Nígbà lọ sí. Ìgbàgbọ́nú ìránṣẹ́ òun ó rò wó bẹ̀. Ọlọ́wọ́ bẹ̀. Ẹja lọ bí aláàmú wa. Ilẹ̀ iṣu lọ. Ọ̀yọ́ béèrè o. Èyí ìran ẹ̀ẹ́dì ni ọ̀fẹ́ náà sọ. Kí lè rán? Bí ìdàgìní dọ́rọ̀ báwọn. Kò sí nǹkan kan. Ọ̀pá mélòó?
èwo la ti ẹ̀kàn mi pẹ̀lú ọ̀pá kọ́ fi rán sọ kówó ojú ká lọ́lẹ̀ kówó dé ọmọ bọ́sì wo kọjá kí wọ́n. kò gbọ́ ni. kò gbọ́ ojú lọ́ọ̀bì bí ẹnu mi lámọ̀ wo irunmú rẹ tó ta kété o nàpá rẹ ṣe báyìí jẹun tó bá náà kí alákàn mi ìjẹ́ndé. ọwọ́ pàtó rẹ ni mo ti mọ̀ bẹ̀rẹ̀ ọrùn bẹ̀rẹ̀ ọrùn báyìí ẹ sọ ẹ ọ̀nà sọ ẹ̀yin ọ̀nà sọ náà mo ti gbọ́ ìyá tí ń jẹ́ sí ìbọn lára ẹ wọ́n tó kàn sí. ọlọ́rin tún yàn níjọ́ mi. tún yàn. ọ̀rẹ́ mú rẹ gbogbogbò. aṣọ òkè òrìbó ti rí dàgìlà. etí ẹ ti di etí ló pa ìkòkò. owó ló kù iṣẹ́ tí mo ṣe ń ti tó. àti àtẹ̀sẹ̀ yìí á kan gbogbo ẹ̀ pọ̀ kò mówó jáde owó èló lásán ọ̀pàwọ́pọ̀ fẹsẹ̀ kankun ẹ̀dá yọjú owó ta yọjú owó àkọ́tì ẹ̀gbọ́n tí mo sọ iye tó o bá fẹ́ san ó jẹ́ rí ọkọ ta fún mi. ara mi wọ́n wọlé ayọ́ ẹni tó bá gbà á ewé ayọ́ fi hàn. owó eré eléyìí tọ́pọ̀ kó ta. ìwé ayọ́ mọ́sàfúrà àdéhùn fi sọ. tọ́wọ́ àgbàṣọ ọjọ́ mẹ́rin òní ló fẹ́ lò ó kówó ta. tọ́ àní kówó ta tó ọ̀bá kówó ta gbàṣọ lọ ọmọwó wá tí wọ́n rò wú òwú tí wọ́n fi wù ìṣòwò fún ẹ̀ náà owó láàbì ra gbogbo ẹ̀ owó ni wọ́n mú lọ rà á. jọ mẹ́rin ọdún ogówó ta ǹjẹ́ lẹ́yìn ó ṣe é bá náà sọ báyìí. ẹ̀dá kò burú kò burú. ọwọ́ àmàtí. ewé ayé o. ẹbí kan ó ṣe é mẹ́ sọ́mọ́ kúrú kan wá. yóò ṣe ní ẹlẹ́dì o. ẹ lẹ́ o ẹ máa mú lẹ́ o. ọ̀tún láti. ẹ lẹ́ o láti béèrè o. bàbá ọmọ sẹ́ni ni o. ṣe ewé ayọ́. ewé ayọ́. èmi náà ni ẹ fẹ́ rán sọ. wọ́n fẹ́ rán sọ. ẹ lẹ́ o. pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. ẹ lọ́ra o. sátọ̀ náà nì. aṣọ ni. kí lè fẹ́ fi rán. irú eléyìí. kì í so ní dàgìnì dọ́rọ́. ẹ̀rọ ò kì í ṣe dàgìnì kó sì ní fìlà. kó ní fìlà. ó ti dáa. ọ̀rọ̀ aṣọ́kòtò sí. àti ṣòkòtò àti ṣòkòtò. ẹ dìde lẹ́dẹ̀ wọ̀nyí. ìlédè. ẹ léde. ṣé ṣòkòtò sáà wà ń bẹ̀. ṣòkòtò wà. ẹ fẹ́ ṣe ṣòkòtò. ẹ̀yin ọ̀rẹ́ mi ẹ ṣiṣẹ́ ẹ kọjá sí i. kọ́ wọn ìwò náà kọ́ wọn ìwò náà. ẹnu apálẹ̀. apá mi ò ṣe é náà. ẹ fagídí ṣe. bàbá ẹ ṣe. ọmọ pé ń dùn mí ni. ọ̀yá dìde. àní ilé bá dìde. ẹbí ẹ bá ń gbé dìde. bàbá ẹ gbé ẹ tún gbé bàbá ẹ lẹ bàbá lẹ o ẹ lẹ. bẹ́ẹ̀ ìwé sì máa sọ̀rọ̀ báyìí. àwọn pété nígbà ni o lẹ́wọ̀. lẹ́wọ̀n mọ́ bí mi o. sọta ẹ dúró dáadáa bàbá kí aláǹtẹ yín bẹ́ẹ̀. tó ń ṣe dáadáa. ọ̀fẹ́ pa mí ni. ẹ̀rọ. ṣé máa sọ wọn ní ọba rẹ. ọ̀dà náà fara tó bá balẹ̀. rán fìlà sí wọn fìlà yìí. èèyàn. ẹgbà fìlà yìí lọ. ìdè lórí. ìdè lórí. òbúrú. ṣé bí fìlà yìí ṣe rí gẹ́ẹ́ ni kó. bá ń gẹ́lẹ́ ni. bẹ́ẹ̀ ni ó sì rí. kò sí nǹkan kan. ìtẹ́ fi kákò lẹ́nu. èyí tí yóò bí ó ṣe ṣe nu. ìtẹ́ kákò nu. ẹnẹnu òkè. ẹnẹnu. ayò. nílò tí bá mi rán sí ìbá. ẹ padà á ṣe ní ọ̀tọ̀. ní ọ̀tọ̀. yọba ewé ayọ́rọ́ pàṣà. o tí o ní bí yìí ṣe rí náà. orí kan fìlà méjì. ọjà bá.
wọ́n ẹ dé bàbá wọ́n bá yín náà. owó ni. èlé lọ gbà. ẹ mú ọ̀kẹ́ mẹ́rin wá. ọ̀kẹ́ mi aṣọ òkú lọ́rùn. èyí ti rí. ẹ pé owó rẹ jù bẹ́ẹ̀ lọ. ẹ dẹ́ mọ́ ọ̀kẹ́ márùn wá. èdè sọjọ ọ̀kẹ́ méjì lọ. ọ̀kẹ́ méjì. àwọn ẹ̀rọ wẹ̀. ẹ mú wá. ẹ ǹlẹ́ o. ǹjẹ́ o lẹ́gbàá. lọ́tùnla. ọjà lọ́tùnla. àwọn bá ń gbà. ó kọ̀ kẹ́kàn. ọtí náà sọ. ọtí náà sọ. kí n balẹ̀ ní o. kílé o. ẹ filé o. kílé o. Ọlọ́run. Ẹ̀wẹ̀ ayọ̀! Eríṣiríṣi ọ̀bẹ là á rí níjà òkú èlì. Ẹ̀wẹ̀ ayọ̀! owó ti dé. owó dé. ẹ kú ìjókòó bàbá. ẹ ǹlẹ́ o ṣe dáadáa ni. ẹ jọ bàbá ewé ayọ̀ mo béèrè. kí ló dé o. mo fẹ́ ránṣọ yìí ni. èmi náà mọ̀ náà lọ ìwé ẹyọ nù. bàbá iṣẹ́ raṣọ yìí aṣọ ẹgbẹ́ ni o. irú àti bùbá bí mo ṣe wà yìí bẹ́ẹ̀ ni ẹ ṣe bá rán. Bàǹgẹ́lẹ́. kí bùbá rẹ̀ tóbi kó tóbi dáadáa. aṣọ ẹgbẹ́ ni ọjọ́ sátidé ní ìgbà o. ìjọ sátidé là á lò ọ̀túnla ní wàá gbà lọ́wọ́ ṣé ẹ̀sùn wọ̀n mi ni. wọ́n wọ̀ àbá fẹ́ kí ọ́ dáa ju tàwọn ẹgbẹ́ rẹ lọ. kọ́ ọ̀nà pa rẹ dáadáa. bàbá. ọ̀rẹ́ mi. farabalẹ̀ ọmọ wẹ́ni o. bàbá. ọ̀rẹ́ sọ. ewé ayọ̀ ọwọ́ àpò. máa kó bẹ́ẹ̀. ṣé pàṣẹ máa wọ́n máa wọn mi nígbà mo fẹ́ nílé wọn. ọ̀dà mowó wá. bàbá tí n bá ń bọ̀ lọ́sùn láàmú owó dá èló lẹ́gbà ní bàbá. ọ̀kẹ́ mẹ́ta ni. wo àárò wù. àní tí n bá ń bọ̀ lọ́sùn láàmú owó wá àti tí mo wá jẹ́ nìkan ti tẹ́lẹ̀ ni. ẹ̀dá kò burú tọ́ba ti ìrọ̀lẹ́ ni ọwọ́ gbowó ọkọ̀ wa gba gbogbo. bẹ́ẹ̀ rán dáadáa ni ó ní bẹ́ẹ̀ ṣe wọ̀n ní iye mi ò rí rí o. bẹ́ẹ̀ rí ní àràmàdà. ó dàbọ̀ bàbá. Ẹ̀wẹ̀ ayọ̀! Orílẹ̀-èdè o! ewé ayọ̀. ìyá yìí bá tí a ní tiẹ̀. ẹ ǹlẹ́ o bàbá. yẹlẹ. ọ̀rẹ́ mi ẹ kú jọ ó jàre kájẹ ń wá. ìgbà ẹ̀rí akọ́. ẹ̀yin náà lẹ́ni gbẹ́ mu wálé àbí. bẹ́ẹ̀ bá bù sí ẹ kẹ́sẹ̀ mi o. yókù gbọ́. ṣebí ìwọ̀nba tí ẹ bèrè náà ni. eléyìí tó wàá mú. kí ẹ ti sọ fún mi. ọba gbé dùngbẹ gbèsè jẹbi lélẹyìí dùngbẹ lánàá ó gbé. nǹkan ẹ̀sìn tí ìrẹ̀ ìsanwó ẹ̀ tọ́ bàbá. owó tilẹ̀ a máa kà á pọ̀ ní. ọ̀gùn délé ìbò ti pọ̀n. ó ti dá báwọn. Ẹ̀wẹ̀ ayọ̀! máa tírò ẹ̀pọ̀ mẹ́ra wọn. Ìjọ máa lára ògùdù ọmọ ọ̀nàjà. Ẹ̀mùtájà fi gbàgbé èwo. bẹ́ẹ̀ ni. Àrò níwọ̀dù. bẹ́ẹ̀ ni. Bó bá dojú ariwo alẹ́ ní ẹ̀rí pé mo ń da bàbá. èlé ni gbogbo owó wa jẹ́ tẹ́lẹ̀. ọwọ́ yìí mà ti pọ̀. ẹ máa kà pọ̀ ni. sẹ́ẹ̀rì ẹ ra sáǹtìgà kan bùbá mẹ́ta ṣòkòtò méjì àmọ́yé rẹ̀ sáǹtìgà tẹ́ ẹ sì ń wọ́n ṣe mọ̀ pọ́kẹ̀ márùn-ún. lóòótọ́ nìyí. máa tírò ẹ̀pọ̀. ẹ̀fọ́ kan ẹ mọ̀ pọ́kẹ̀ méjì méjì. bẹ́ẹ̀ ni. ṣé ẹ mọ̀ wípé bùbá ẹ wá àmọ́yé rẹ̀ ẹ mọ̀ pé ọ̀kẹ́ mẹ́rin lẹ̀. àní ọmọ tírò gbogbo ẹ̀pọ̀. kí n máa sì pọ̀ sísí pọ̀ bó. tí ọba tí ọlọ́run ẹ̀yin ọ̀rẹ́ mi. àti ẹ̀ lè gbẹ́rù lórí èèyàn. ẹ̀dẹ̀ mu jọ fún kọ́ máa gbé lọ. ẹ máa dà nǹkan mi bẹ̀rẹ̀ ẹ̀yìn ẹlẹ́mùyíra yìí sọ́wọ́ òdì tó sọ. èmi ni wọ́n gbà àárẹ̀ ń bẹ lára yín. ẹ bá ra yín sọ ọ̀dà yín. ẹ bá ra yín dà ẹdẹmu ẹjọ fún mi. ìbá ní sùúrù ní òsì ẹni sẹ. ẹdẹmu ẹjọ fún mi. èmi àmọ́ lọ́jọ́ ìyá abájọ lára rẹ kí náà ń tà yìí. àìní orí ọba wí
ẹrú kan ní mú ní gbogbo ẹrú ọyàn kan ní tẹ lára rẹ ọmọ náà mi tiẹ ọsàpá kan ewé ayọ̀ ọyàn fún lọ́wọ́ ẹmu tèmi tí wọ́n mú lọ ọjà mọ wá gbà ẹlẹ́ni mọ́wọ́ ẹmu tó náà fún ọbẹ̀ ẹ̀ẹ́dẹ́ mi ló. àwọn akínní ìwà kó owó èmi ò lè tún gba owó eléyìí owó fẹsẹ ní ẹ̀ka ń gbé bá. owó èsì ń bẹ lẹ́nu. owó èsì ń bẹ lẹ́nu ọlọ́run jẹ́ ní sọ ẹ̀yin tá ẹ̀sẹ̀ ẹ̀yin àti ẹ̀sẹ̀ ju ẹ̀yin olóògùn kúbi ẹ̀ máa máa gbogbo ẹ̀ náà ní ilé ọkọ̀ ọ̀sẹ̀ àwàdí yẹn burúkú ọbẹ̀ tí ò dúpẹ́ dúpẹ́ ìwọlé dáadáa bí ọbẹ̀ ẹlẹ́bọ̀ náà ní ọkọ̀ ọ̀sẹ̀. báàbá dé sílé o báàbá dé sọ ọ̀rọ̀ tó lè ta ọ̀sẹ̀ ṣe fọ́nrán bí kàkẹ́ já kó lè ta. ẹ̀rí pẹ́ẹ́lò ní ọmọdé ń tà. ẹ bá rò pé nǹkan gidi lẹ́ ń ṣe fún ọlọ kó àwọn aṣọ rẹ wẹ́n dáadé ọlọ ọkọ àwọn aṣọ rẹ sọ ti gbọ́. ẹdẹ mi ló ṣé bó ti ṣe ọlọ ṣé bó ti ṣe kẹ́ni. àmọ́ ọlọ ṣé bó ti ṣe lẹ́yìn rẹ̀ wá gbà lẹ́yìn ó ti ṣe bẹ̀ ọ̀rà ẹ̀dọ̀ ọ̀rà ìfun ọ̀rà pọ̀mọ́ ọ̀rà kíndìn kíntúni ọ̀rà chaki onígbàwẹ́ ọ̀rà kùdí ọ̀rà panla ọ̀sán àti ẹja wẹ́wẹ́. èèlò ni èèlò ló fún mi èèlò ló fún mi kí n tó lẹ̀ mọ́ aláìlójútì ni ọ́. èmi ló fún ní náírà kan lọ́wọ́ ní ńlára kan ńlárẹ̀dẹ̀ ńlára pọ̀nmọ́ ńlára panla olójútì bí gbogbo àwọn ẹgbẹ́ rẹ ti ṣe kọ́ òun èyí lọ́wọ́ fún náírà kan èmi nǹkan dọ̀ láàmú ni. mẹ́wàá ń ṣèwọ́ ni. orí rẹ̀ ò pé ni. o ti ẹni ò pé. èmi ló mú. èmi ọ̀rà fún sáàkì. ẹ máa wọ ìyàwó ẹlẹ́sẹ̀ fọ́nrán yìí bí ṣe ń bú mi. mọ̀dáràn. mọ̀dáràn èmi ló ń bú. bẹ́ẹ̀ ni. ẹ gbà mí gbogbo èèyàn lé mi bẹsẹ̀ fọ́nrán. bẹ́ẹ̀ ni. mo tọ́ ọlẹ́sẹ̀ ọ̀rùn bíi láńtà kú òfin kọ́. ní olórí burúkú tí àwọn ọmọ mi kẹ́ ẹ máa bò ó. ọmọ ẹbí ẹbí rọra. mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ẹbí ètò orúkọ òdìkejì máa bú mi o. máa bú mi pàmò kọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́. èmi ló ń bú. wọ́n bú ọlọ́run tí wọ́n rà mí sí ọ̀rì. ìwọ tí wọ́n ọwọ́ kan. èmi náà mọ̀ bú. ọwọ́ kan. ayẹkẹrẹ bí omi tọ́lámù èmi náà mọ̀ bú. mo mú ẹbí máa. mo fẹ́ẹ̀ náà sí dànù. èmi. wọ́n bu ọtí ọ̀rọ̀ mi sí ọ̀nà. wọ́n bu ìwọ játijàti. wọ́n bu ìwọ tí ò ṣe é wò yìí. èmi. bẹ́ẹ̀ ni. èmi dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. ẹsẹ̀ rẹ kan rán bí kọ́ bọ̀bọ̀ títí èmi. máa wá ọrùn ẹ̀ bí ọ̀pá àlù ọ̀rẹ́ mi. kó o bú mi bẹ́ẹ̀ mi náà bú ọ. ọ̀rùn ẹ̀ mọ́lẹ̀ tí ó mú ó sí. ọrùn ẹ̀ bí ọ̀pá àlù ọ̀rẹ́ mi. ìdí ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run. inú ẹ̀ bí ìdérí ìbáyìrò. Ọlọ́run kọ́ra wa. Èmi mo ti ẹ̀ lọ́dọ̀ ọlọ́run. Etí ẹ̀ sókè. Ọmọ tó wí mi kì í. Òtítọ́ wọ̀ kan. Kì í wí fún ọ. kan. Ọmọ kàṣẹ rẹ tó bè. Ọ̀wọ̀ ìyá rẹ̀ abàyà kẹ́rí. Àwọn ọmọ ẹ̀bí ọ̀pá ọmọ ẹ̀bí ọ̀pá àgbẹ̀jẹ̀. Ọmọ ẹ̀bí ọ̀pá àgbẹ̀jẹ̀. Ọmọ ẹ̀bí o. Ọlọ́run bí ọ̀pá agẹ́gẹ́. Ọlọ́run bí ọ̀pá agẹ́gẹ́. Èmi mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́mọ sábù ọ̀pá. Mọ̀ sí kékeré o. Òṣogbo. Àti àwọn ọ̀dọ́gbọ́n. Mo kú ọdún. Ọ̀rẹ́ mi kò dá báyìí. Ọjọ́ níjọ́ ọjọ́ kan ń bẹ. Tí mo bẹ̀rẹ̀ tó pàdé ó bẹ̀rẹ̀ sí ìwọ lọ jẹ́ bú ọ ọmọ pẹ́nu mi mú pọ̀ sọgbọ́ má bínú gbàtà bẹ́ẹ̀ ni pé wọ́n náà tó ṣe nǹkan fún mi máa ń dọ́gbẹ́ bó ṣe é dáa tó ti yọ kó o sì ká sọ lọ tó ti yọ ẹ̀yin ọ̀rẹ́ mi àwọn ìyá ọtọ́jú ẹ̀ kó ṣe ọlọ́lẹ̀ kò wó dé ó ti gbọ́. Mo ti gbọ́. Gbọ́lọ́lẹ̀. Ibi tí ẹ wà ń lọ ẹ mọ̀ pẹ́ o. Ẹ ti gbọ́. Ìsìn ilé mi náà ó sì ni wọ́n lọ tí wọ́n dé. Kò burú sórí mọ́tàkà láwìn o. Èmi ṣé lẹ́kọ̀ọ́ ojú ẹ̀ ní. Ẹ̀rọ kò tó ṣe ẹni ọjà dáadáa yẹ ẹ̀ wọ́n lè máa lọ bẹ́ẹ̀. Lájọ ṣe. Ẹja mo sí kékeré o ẹyẹ gan.
iṣẹ́ o. Pẹ̀lẹ́. Ẹ mọ̀ mi mọ́ ni èmi tí mo bá ṣe wá fún yín. Sásọ rẹ. Ṣé ẹ ti parí ẹ̀? Ó ti kù. Owó rẹ̀. Owó tó kù. Owó tẹ̀lé gbà. Aṣọjà. Ọba kù sí ibi kan ní ẹgbẹ́ ọ̀rọ̀ rẹ̀ Ṣé bí mo ti sọ fún yín jọ ẹ̀yin náà lẹ́ni gbé wálé ní wá gbàlẹ́ ẹ má bínú sọgbọn dàgbọn má bínú. Èmi ní èsè bẹ́ẹ̀ tọ́ba ti di nígbà ní bẹ́ẹ̀ padà wá. Tọ́ba tí ìrọ̀lẹ́ máa padà wá. Ọba lẹ̀ má bínú. Kìnní ìdúdé. Ọjà àbálẹ̀ ni. Bílẹ̀wù. Aya, dàrú kù sí. Ẹ máa tẹ̀lé ọ̀nà náà sí. Mo ti á fi gànáà lé balẹ̀. Mo ti á fi gànáà lé balẹ̀. Nílé bàbá mi rárá. Bàbá o, ẹ fún lówó ọjà rẹ. Mo gbé e dáadáa ẹ mọ̀ ní tó bá kálẹ̀. Èló lówó wa dà. Ṣé owó yìí kò ju ọ̀kẹ́ méje péré lọ? Ọ̀kẹ́ méje náà ni ẹsẹ̀ gbé sáǹjì kan àti ṣòkòtò méjì. Ọ padà wá gbégbá yìí ni. Padà wá gbégbá yìí kan. Àgbégbó ẹ lọ. Àtowó ọ padà wá. Ṣé wàá yọ wọ́n ní bẹ́ẹ̀ yọ̀ bàfẹ́ lẹ́mu ọ̀rọ̀ àgbè ní ìdẹ́lẹ́ mu o? Torí ní ń gbé tàfẹ́ lómi nù. Ẹ padà ẹ̀mọ́wó dídí ẹ̀tẹ̀ bá dé. Ẹ̀mọ́wó dídí ẹ̀tẹ̀ bá. Sọ ma pé gbé ọtún gbé kan lẹ̀. Kí n gbé kan. Àbùgbà ni wọ́n wà lámọ̀. Máa tí ló tó bá jẹ́. Mo ti yá bùgà náà lé balẹ̀. Mo ti yá bùgà náà lé balẹ̀. Ilé bàbá mi rárá o. Àkàbọ̀. Lórí kìíní náà lẹ sí. Nígbà wọn wáyé ìyá. Ẹ pé mo pẹ́. Ọpẹ́. Nǹkan kí ẹsẹ̀ rà bò. Lóòótọ́. Bọ́mbọ́ àbí. Ọ̀yọ́jú nǹkan. Ọ̀yọ́jú bẹ́ẹ̀ ni. Ilẹ̀ iṣu. Ẹ wá wò ó. Nítorí ìrírí lónìí. Ẹ wo ẹ̀mí mi bọ́ tán. Sọ́sá ṣe. Ó ṣe. Ọmọ ẹ̀yọ́ ẹ̀kọ́ wọlé. Ó ṣe díẹ̀. Ó ṣe díẹ̀. Máa ń pa kó lè lọ. Wò ó. Ẹ lọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, mò ń ṣètò kan ni. Ọgbà. Ẹ lẹ́wọ̀n. Ọ̀rẹ́ rẹ dé. Ọ̀rẹ́ rẹ dé. Ara balẹ̀ náà bọ̀. Ṣé ẹ kè sí mi bẹ́ẹ̀ bá kè sí ọ̀rọ̀ ṣe tán. Aṣọ rẹ ọ padà wá. Owó ló kó wá wọn. Tó ń tẹ ìjà pọ̀ mọ́. Sọ́rí ọ̀dọ̀ padà wá. Aṣọ rẹ kú bí ọrùn. Okùn ṣòkòtò. Káfíńdé ṣòkòtò wo. Lókù tí wọ́n yà sí. Ẹ bá ń bá sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ òde mi ò wọ́n wá bẹ́ẹ̀ ni sọ̀gbọ̀ ọ̀rẹ́ mi. Ọkọ̀kùn ṣòkòtò. Ewé ayọ̀. Tó dáadáa o. Ọkọ̀kùn ṣòkòtò. Dáadáa. Sọ̀gbọ̀ dàkú. Ọ̀la ọba ńlẹ̀ tó jẹ́ ọ̀la ọba gbogbo wọ́n tẹ̀sí. Ará mi jẹ́ ọ̀gbọ́n náà. Ní ìfẹ́ yẹ jẹ́ àparadà. Kò sówó ga owó ti yá o. Ewé ayọ̀ ọ̀rọ̀ yóò wọ̀ máa já lálẹ́ mi tuntun. Ewé ayọ̀ àwọ̀ yánu ọ̀yẹ́. Ààrẹ mo ní àwọ̀ yánu ọ̀yẹ́. Ewé mo ní àwọ̀ yánu ọ̀yẹ́. Ààrẹ mo ní àwọ̀ yánu ọ̀yẹ́. Ewé ayọ̀ mo dé ọdún sábà dúdú gbogbo lẹ̀ ní kò yí dandan. Ọmọ
kan àwọn èèyàn ti bẹ́ẹ̀ ní òpin wọ̀dọ̀. jókòó ń bẹ̀rù. ẹ̀wẹ́ ayọ̀ àwọn òjà nù wọ́n ní. ọ̀rẹ́ mọ́ ní o àwọn òjà nù wọ́n ní. ẹ̀wẹ́ ayọ̀ àwọn òjà nù wọ́n ní. ọ̀rẹ́ mọ́ ní o àwọn òjà nù wọ́n ní. ẹ̀wẹ́ ayọ̀ ọdún tẹ́wọ̀n dúdú fẹ́rẹ́ gbogbo lè ní kò yí dẹ̀dẹ̀. ayé parẹ́ ayé òní parẹ́ ayé òní lórí kọ́kọ́ àwọn òní bẹ́ẹ̀ ní òbí wàdà. ẹ̀wẹ́ ayọ̀ ẹ̀wẹ́ jáàlù. ẹ̀wẹ́ ní ẹ̀wẹ́ jáàlù. ẹ̀wẹ́ ayọ̀ ẹ̀wẹ́ ládẹ́jọ́ bí ọmọ ọba òkúta bí àrùn ọmọ adéjọ́ ń sáájú láàrin ọkọ̀ sunkún pọ̀wọ̀n olépo bàbá mi òun àrùn sunkún pọ̀wọ̀n òjìyọ ẹ̀ka jọlé òun àmọ́ ẹ̀rọ ìyẹ́pàtẹ́lá àbí òun tó dé ọmọ abẹ́gun dẹ́gbẹ́lẹ́ ewúrẹ́ gbódógbó ìlọ́sọ̀nù ló mú lé yín ẹ má mú lọ ní bàbá ta ní sẹgbẹ́ ẹgbẹ́rún pẹ́rẹ́. bàbá ló ké sí bàbá ní. yóò dà fún ọ ẹ̀yin ìjòyè kábíyèsí o. yóò dà fún yín. àṣẹ àṣẹ àṣẹ. ọ̀rọ̀ àwọn olè yìí ọ̀rọ̀ pàká ọ̀tà pérò lábẹ́ ó ọdún. tó bẹ́ẹ̀ ó tó bẹ́ẹ̀ kábíyèsí. bá a bá sì ti kékeré pé kan rókò bọ́ bá dàgbà tán apá ajá òní ká àwọn olè wọ̀nyí o ẹ̀jẹ̀ á ṣètò kan ẹ̀jẹ̀ aránṣẹ́ sólú ọdẹ torí pé ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la. bẹ́ẹ̀ ni kábíyèsí. kò gbọ́dọ̀ torí ti àbàjẹ́. iṣẹ́ olúọdẹ tiẹ̀ ní láàrin ìlú. ká sùn lóru ká máa gbọ́ olè olè olè. wà á kò bójú. èyí ọ̀wá gájù. káwá ní káwọn ọ̀dẹ́ wà ládùúgbò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kí wọ́n bójú tó bẹ́ẹ̀. olè tí wọ́n bá ti rí mú báyìí ká pàṣà fún. kábíyèsí o. yóò dà fún ọ. ó dà bẹ́ẹ̀ ṣe wí yìí ẹnu ká polúọdẹ ni olóòdẹ ń gbìyànjú ó kàn ṣe pé bóyá agbára rẹ̀ ọ̀ka gbogbo àdúgbò ni. olórí ibú làwọn kinní òní olóòdẹ ṣe ń ṣàkíyàn tó wọn ọ̀jágbára rẹ̀ ọ̀ka wọn. ẹ̀ ń táwa ṣe kábíyèsí. ọ jèrè. ní pé kó tó gba àwọn ọmọdé sí kí wọ́n pọ̀ kí wọ́n lè kárí ìlú. ọkùtọ̀. bí a bá pọ̀ agbára wọn kà á àbí. àwọn ẹni bíi ọ̀hún ò sì pọ̀ tó bá ládùúgbò kí wọ́n fetí lébè ni ẹni wọn bá ti mú tọwọ́ sìnkún bá ti tẹ̀ báyìí ká pa àṣà fún ká pa àṣà fún kí wọ́n kó fi mú dánrin ẹni wọn bá ti wà á bí. ṣùgbọ́n jáde ń dàbí. kábíyèsí o. yóò dà fún ọ. ẹ ǹlẹ́ o. eléwòrè o. màmá ni. ìwọ wo. sẹ́bẹ̀ mi máa bẹ ọkọ mi wá bá yín níjẹta. àti ẹnu ọlọ́fàlà ti gbọ́ mọ́tà ẹnu oníkànlá sì ti gbọ́ pọ̀n ọ̀yá ọ̀wá sọ bó ti lórí. ṣé ẹ rí gbogbo àwọn tá a jọ lọ sí tá a jọ wọlé ọkọ nígbà kan náà gbogbo wọn ọlọ́mọ mẹ́fà ń bẹ́ẹ̀ ọlọ́mọ márùn-ún bẹ́ẹ̀ ẹyọ ọmọ kan ṣoṣo báyìí ni mo bí ìdádúró mi ti wà ní iṣẹ́ àtọ̀dọ̀ ọlọ́run o ẹni ọ̀fà rẹ̀. ṣé èmi ló ṣe àbí kábíyèsí. ọ jèrè. ẹ ṣeun ẹ jèrè ṣé ẹ mọ̀ pé gbogbo àjò tí èèyàn bá ṣe láyé sẹ́yìn bá súnmọ́ ara wọn yẹ̀yẹ́ yìí àbí oyún ilé fún mọ́yàn láì jẹ́ pé yẹn súnmọ́ ara wọn. ọ jèrè. ẹ sì wo àgbọ́yé o láti jẹta o ni mo ti wá kí n tó rí mú wá lójú mi mo sì báyìí. ẹ wá mọ tó dùn mí bẹ́ẹ̀ káyé òjò kan wá ní olóńrọ̀ níjẹta ọlọ́run ọba. òjò ń pọ̀ lóòótọ́. láti alẹ́ títí di àárọ̀ kùtùkùtù. bẹ́ẹ̀ni. tí n bá jarun pa báyìí. n bá tún jarun pa báyìí kọ́ mọ̀ pé yẹn ti ẹ̀ sùn jarun pa lu. èmi ò máa lẹ́. ẹ wo ló máa dùn mí gidi gan lọ́gbọ́n mo sunkún mo fẹ́ kú. ìfẹ́ àdìgún máa sáré bá sọ́dọ̀ kábíyèsí pé wọ́n á sàlẹ̀ kó tó gẹ́. kábíyèsí. wọ́n ní agbẹ́jọ́ nìkan dá. a máa dùn yàn. àgbà òṣìkà ni. ẹ pẹ̀lú akábíyèsí. ọ̀wọ́ sí àwò. ṣé kì í kúkú ṣẹ̀bi èmi náà ni ṣùgbọ́n wá rántí pé gbà tí a fẹ́ lóyún ọmọ tàkọ́kọ́
màmá ọ̀sẹ̀ mẹ́fà màmá ọ̀sẹ̀ méje tí ó dún kò ikù ìkà ikò ikù. wá ẹ lagi ni. kábíyèsí bá a ṣe máa ṣe ń gbà náà nù. nígbà tí ó sì tún wá ṣẹlẹ̀ tó rí bó ṣe rí náà kábíyèsí ìgbésẹ̀ bíi mi gbogbo làálàá kòókòó jàǹjàǹ pèkélépèké orí alọ́ta ìgbébì kan ńlọ́fà wàhálà ní kábíyèsí ẹ forí jì mí o. kábíyèsí. kábíyèsí o. olóyè. kábíyèsí. àti mọ̀rú èyí nísìn. ṣé ẹ rí lérí ọ̀rọ̀ tó wú owó tó bá rí báyìí èmi náà ní oko fún gbogbo nǹkan ní fi tẹ́ lọ́rùn àmọ́ kábíyèsí ètò sí pàtàkì bẹ́ẹ̀ ni ó ń forún dùn mí. kábíyèsí ìrọ̀rùn jẹ mí. kábíyèsí o. èmi lójú òsì ìrírí kábíyèsí. àfikàrà ẹrù wọn dé kò jiná náà. ìwọ ń wí kinní kan lẹ́ẹ̀kan ìwọ la láì wúlò ẹ̀dá ìwọ mọ̀ pé a máa dùn yàn ni àwa wí òun pé làlúrí ni òun pàtì jẹ ni o. bàbá mo wí fún níjọ́ kìíní àná gbọmọgbọmọ rẹ lé báyìí náà. pé kí ni. onítọ̀ ọba ti lè máa jí mi o ìwọ náà mọ̀ pé àsùn ti jẹta. bẹ́ẹ̀ gbẹ́nu ẹ sọ mi. olóyè. kí ni yóò lójú sí o. amúnibúni nírú àwọn. ẹran àbíyẹ lè yí yẹ. ìdíyẹ fọ́jú ọ̀tún ewúrẹ́ rẹ̀ fọ́tò sí. àti àpè. bẹ́ẹ̀ náà bá wà ń lọ wọn ni ǹjẹ́ ẹran olójú kan ẹran olójú kan. ìjàgbá máa sọ̀rọ̀ yìí. wo sórí amúnibúni ni ọ́. tó gbọ́ irú rẹ ọ yẹ kéèyàn ó fi ọ sáàfin kọ ọmọ pákó ẹsìn ni ìwọ nìkan sànmọ́nì lọ́tìrín fún mi bó ti wà nílé tiyín níbẹ̀ nílé tẹlòmíì ọ wàá fi tiẹ̀ rín aráyé láàánú. kò yé ni kábíyèsí ayékéyé ha kẹ́dì ẹ̀ ń di ọba yé síbẹ̀ kọ́ mọ́ dé bẹ́ẹ̀. ó jèrè ó jèrè. kábíyèsí. ẹ jèrè. wọ́n ló níkùn lọ́mọ̀ọ́kà. ọ̀rọ̀ rẹ dẹ̀ẹ̀dẹ̀. oníkà ló mèké ọlọ́mọ tí ń bẹ lórí òkun rẹ̀ ntí ẹ kàn sí ni fún ẹni pé kẹ bá wọn pa ẹ. gbólóyè ẹ̀kan fi ilẹ̀ yìí. arábìnrin kábíyèsí o. ọ jèrè yìí tó ti bí. àṣẹ. ní ìtútù pẹ̀lú ẹ̀. àṣẹ o àṣẹ. wọ́n mọ tẹ̀tọ́ mi bàbá. àdá rẹ bọ́ bá ti dìtà tó wù ò níbà ọ̀bá ti ráyè padà rẹ̀ wá yìí wá wí fún wa. lọ́dọ̀ ìjọba ọmọ ìyá mi ọmọ tuntun pọ́wọ́. ẹ̀mẹ́ ìlọ ìwọ obìnrin kọ́ tẹ́tí ọgbọ́n mi kì í ṣe pé torí pé o ti mẹ́jọ ọ̀rẹ́ wáyìn ọ wàá máa ná gbàrà ọmọ náà gbòòrò ó ti yọ bí a bá mú ọ wáyìn tẹ́tẹ́ àbùkù mi. ṣé ọba lọ́wọ́ ti ẹgbẹ́ tí ń ṣètò rẹ̀ lásìkò tí ó fi yorùn jẹ mímọ́ mọ́ tẹnu mọ́. yọ máa ṣẹ̀tọ́. ní òní ṣe yọ máa ṣẹ̀tọ́ ẹ̀ yọ ti ẹ̀ ṣe dá ojú kan làdá ní bó ti ṣe ìlọ́dà. ẹ rọra o ẹ sì máa jà o. owó tẹ̀sí lónìí ni o. àwọn oṣù ní adé má tún ṣe mẹ́jọ rẹ wá mọ́ o. ìyá mi àrán fún bóun epo bàbá mi òun àrán fún bóun oníyọ. ẹ bá lọ lé ìbàlẹ̀ àrán ẹ lọ rè é bàtẹ́lá àti lòmù tó di ọmọ abẹ́gun dẹ́gbẹ́lẹ́ ewúrẹ́ gbódógbó lọ́sọ̀rọ̀ ló mú lé ní kábíyèsí o. ọ jèrè. kábíyèsí àwọn àlejò méjì kan ní ó láwọn wáyé láti ìlú òdì kejì rẹ. láti ìlú òdì kejì. bẹ́ẹ̀ni. ẹyin olúwọn mọ bọ èjòkó là á bẹ́ẹ̀bà wọ́n bá mi ní. olóhùn apẹ̀rẹ̀ ọmọ ọlọ́run alágbogbo ohun tàbí àrùn ọmọ adénú ń tàlẹ̀. ọjọ́ gbogbo nǹkan wọn gógógó ń lọ farú èyí. ọ̀dọ́ ta ó lóbi ìgbà tó wá ṣe. lọ́dọ̀jọ́ bí òun ọmọ akẹ́kọ̀ọ́ lẹ́gbẹ̀rẹ́ ọ̀làwì onílàwì ọmọ òkè. ọmọ alákọ̀ọ́dún bàbá àdéhùn ọ̀sọ̀rọ̀ bàbá òjò. ẹ jèrè. ọ̀làwì làwì nìṣàn nílé ládọ́jọ́ bí òun. bọ́wọ̀ ikú kẹ́ńbẹ́jẹ bọ́wọ̀ ikú kẹ́ńbẹ́jẹ wọn ò dálù rẹ̀ nílé àtọ́rù. ẹ̀yin wo. ìrọ̀lá ọmọ àsọ̀fẹ́ ewé ayọ́. báwo lò ní òbí ṣe. òní ti dá. kábíyèsí ọ jèrè. láti ìlú wo lẹ́yìn ti wá o. ara àbò ni. láti ìlú wa náà láti ìlú nílẹ̀ ti wá. ẹ kí ló kọ ti yín o. ṣé ewé ayọ́ lò. ewé ayọ́. ewé ayọ́. bẹ́ẹ̀ ni. kí n sẹ́ rẹ. aṣọ rírẹ́ ni. àṣẹ. amọ̀ràn mẹ́rin. àwọn èèyàn ńláńlá àwọn àjòyè àwọn ọba èmi mọ̀ọ́rẹ́ sọ́kọ̀ àwọn aṣọ aláràbarà tí ò tí ì sí ní ayé ewé ayọ́ mọ̀ rẹ. bẹ́ẹ̀ bá jànú wá wọn rà sọ fún kábíyèsí. àyànní. ọ jèrè mi. amọ̀lù
èmi arẹ́kẹ̀mọ́ṣe mo lè kí ọba kúrò ọba náà gbogbogbò kẹ́ni ó fò. bọ́bọ̀ rẹ̀ ṣe já tuntun bẹ́ẹ̀ gbọ́. ọba tá ọdẹjọ bí o ọmọ pípa ni mo rẹ ta jọjọ jásọlá abúrẹ́fọ́ láàyè ọmọ alágọ́dùn bàbá ni mo dọ́rin mo bọ̀rin mo kó dákò mo bọ̀ gbogbo ẹ̀. àwọn èyí ọ̀dọ́ láti mọ̀ yọ pé olórí wa oníkọ́ wa wo dárí o wá wo odù fàkànnì ó ní odù. kábàtí kékeré o ẹyẹ ẹja. olórí amọ̀rí nǹkan tó. ìgbà wo náà wọlé. kèétí ìpa ẹtúgbélẹ̀ ẹgbélẹ̀ ẹgbélẹ̀. ẹgbẹ́ yóò ọba ká olórí máa wọlé lónìí ọmọ wò wọlé ẹ mọ̀ sí kékeré o. kábíyèsí àwọn gbọ̀ngbọ̀n. nǹkan wá délẹ̀ nù àdúpẹ́ odùfẹ́ kan lọ sọ̀rọ̀ o ó lọ déere ọrìn re ọmọrin àsárìn lẹ́sẹ̀ olóye yóò dàbí àwa rí bẹ́ẹ̀ ti déhùn yóò dàbí àwọn jèrè olórí. ṣé wọ́n kọjá lọ ni wọ́n wá ní àbí àwọn abáwa lálejò àwọn abayín lálejò ní. ewé ayọ́nu amọ̀ràn wọ́n ní kò sí aṣọ tí yóò mọ̀ ọ́n bẹ́ẹ̀ ni amọ̀ràn kẹ̀ àyànní. èmi arẹ́kẹ̀mọ́ṣe mo lè kí ọba àtó lórí àti gbogbo kíkórí kan gbogbogbò tí n bá pè wọ́n báyìí. kábíyèsí wọ́n mọ̀ ní irú ọdún tẹ́ ẹ fẹ́ ṣe eléyà sì lọ́ṣọ́ eléyà máa sì yín eléyà sì máa dùdù ẹ̀ẹ́dì pé gbogbo ẹ̀ ti kábíyèsí ẹ̀kú àlejò ẹ̀kú àlejò ẹ̀kú àlejò. ọjà ìjà bàbá lára yá ká wò ó. ẹ̀kú àlejò. ẹjẹ́ mú wọn wọ àgbàlá lọ sọ́ọ̀bì ẹ̀jẹ̀. kó wọn lọ àgbàlá bẹ́ẹ̀ wọ́n jẹun bẹ́ẹ̀ tó lórí rí. wọ́n jẹun. ẹjẹ́ lọ ẹkún rìn. ẹ lọ jẹun. bàbá kọ́ ẹ lọ jẹun o. ẹ bọ́ lọ sí ẹ̀kú àlejò. àdúgbò. mo rò pé kòkòrò ni ti dín. àmọ́ ó lè já ojú kókó abẹ́rẹ́ ìrìndí. ó ti ṣẹ̀ṣẹ̀ kẹta pé òjò bẹ̀lẹ́sẹ̀ rẹ̀. ẹ̀kú àlejò. lọ́dẹ̀ ìjọbí o tàbí àwọn ọmọ nínú sáàdẹ̀ olóhùn apẹ̀rẹ̀ ọmọ ọlọ́run alákọ̀ọ́kọ́ tàbí àwọn ọmọ nínú sáàdẹ̀ láàrin ọmọ ewé ayọ́. ewé ayọ́ bàjẹ́ gbẹ̀gbẹ́ àgbẹ̀ alẹ́lẹ́lẹ́rọ alẹ́lẹ́lẹ́lẹ́. kíni kan ò ní ṣe. kíni kan ò ní ṣe fún ikú bá kùkù lórí lásán ni. ewé ayọ́ tọba láàrin bẹ wá kẹ̀kẹ́ ó bẹ kéré ẹyẹ kẹ̀kẹ́ ó bẹ kéré ẹyẹ kẹ̀kẹ́ ó dọ̀ kẹ̀kẹ́ alẹ́ dé ọba kẹ̀kẹ́ bàtà kẹ̀kẹ́. ewé
ayọ̀. Dúró. Ẹnu aṣọ ọmọ bá. ẹ kú iṣẹ́ bàbá. ẹ kú iṣẹ́. Kábíyèsí ní kí n gbé fún yín o. Wọ́n ní ṣe aṣọ, wọ́n ní ṣe òfin lọ dáadáa. Òbí tó lù létí. Bàbá, owó orí ìránṣọ yín à ń kọ́. Ọmọdé ń ṣe ọ́. Ọmọdé ń ṣe ọ́. Inú lè wú ẹ̀ wá. Inú. Àti inú ni ti ń kó bẹ́ẹ̀. Má di iná máa lọ. Má lé ní ọ̀rẹ́ o. Má tẹ̀ mọ́lẹ̀. Àìkọjá. Ṣùgbọ́n ọ̀sán fọ́ bá o. Ọlọ́kùnrin ẹ̀ o kí ni owó yóò tó ọkọ̀ kẹ́ méjì. Ọ̀kẹ́ méjì ló. Gbà ẹgbẹ́ yọ. Yóò. Gbè lọ. Ẹwẹ́ yóò. Ẹ wá gbọ́ náà ẹ̀yin ọ̀rẹ́ mi. Ṣé ẹ mọ̀ pé sàjẹ́ ni gbogbo nǹkan àti ìlú? Tí kábíyèsí bá ti dé, ká máa fásọ ìgẹ́gẹ̀gẹ̀ ni o. Ṣé ẹ mọ̀ pé àwa là ń fárí ẹni tọ́gọ̀? Bẹ́ẹ̀ni. Ọba tọ́gọ̀ ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ká ṣe dáadáa ní ká gbé gẹ̀gẹ̀gẹ̀ góòlù ní o. Ti yé yín. Ìlú tẹ̀ ló wọ̀. Ẹ̀wẹ̀ ayọ̀ tó wó. Ẹja pín owó wa. Ẹja pín owó wa. Bá àádọ́ta ọ̀kẹ́ ni. Àádọ́ta ọ̀kẹ́ ni. Èdè ní tiẹ̀ bẹ́ẹ̀. Tèmi bẹ̀. Bẹ́ẹ̀ni mọ̀ ọ́nà sọ. Dúró. Èló ló mú èló lè àwọ̀ mú. 40 ọ̀kẹ́ ń tèmi. Nínú èlò 40 ọ̀kẹ́. Nínú èlò. Ẹ̀yin méjèèjì nínú 50 ọ̀kẹ́. Ẹ̀yin méjèèjì ẹ̀jọ̀ pín 10 tó kù. Wọ́n bá wù ẹ̀yin lè mú jò lọ. Wò ó jẹ́ n sọ fún ọ. Dúró. Jẹ́ n fi kinní kan yí ẹ. N tó fẹ́ fa wọlé yóò dá o. Pé kinní. N tó gbọ́ wọlé yóò dá. Kí ni ọwọ́ tí mo gbé? Ọ wà mú 40 ọ̀kẹ́ nínú 50 ọ̀kẹ́. Ta ni iná sọ? Ó lè dá sí ní. Ó dá. Sọ́ọ̀bù fàájọ wa tàn ẹ̀tàn là wá tàn jẹ́ ni. Mọ̀jà sì rí ó tú. Ẹ̀ndà abó ní ká ṣe pé. Inú 50 ọ̀kẹ́. Dédé dọ́gba ní. Dọ́gba tiẹ̀ ní dọ́gba. Ìbọn tí ń dọ́gba ẹ má jà. Àṣìmọ́tù o. Ọjọ́ Kóńgò ni. Jẹ́ sọ fún wọn rà á. Ìwọ èmi máa sọ. Wọ́n rà wájú. Èmi ò ní sí ó lè gbà lọ́wọ́ mi. Má tara rẹ jẹ. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n fò kú o. Àtìgbọ́. Èmi ni ó wà gbénu wọ́n. Ká tó pín owó yìí ó di ẹja kú ní àṣẹbẹ mi náà ni mo ń sọ tẹ́lẹ̀ nù. Agbowó ọwọ́ ká má ti ìpín ní ẹja tí mà jọ kan. Bẹ́ẹ̀ tí kábíyèsí bá ti dé ká fi towó ìṣẹ́gun kan náà. Tí ẹ̀jẹ̀ ń gbé sẹ́gbẹ̀ yìí náà. Kẹ́ káràmásì kí ẹ̀ ní o. Sẹ́ni tó bá ti ṣe kẹ́ fọwọ́sowọ́ ẹ gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Tó bá ti gbé bá lórí ìwọ lọ́wọ́ ẹ̀. Ẹ sọ bí ilé lọ́rùn. Àdàmọ̀ ní ti wàhálà mi. Àdúgbò mi máa ń rọra. Ọlọ́run àwọn akadẹ́jọ́ tí mo rọra. Èwú yẹn ti dọ́mù adọ̀mù. Èwú yẹn ti dọ́mù adìkàsì. Ládéjọ́ bí ọmọ akẹ́kọ̀ọ́ dẹ́pẹ́lẹ́. Èwú yẹn ti dọ́mù lọ́sọ̀rọ̀ lóhùn lé. Gbogbo omi góòlù tá a fi ṣaṣọ gbogbo omi góòlù. Òrí dé òrí bó ṣe. Ládéjọ́ bí o. Ọmọ pípa ni wọ́n rẹ̀ tán. Èrò àrà ọmọ àsọ̀fẹ́ lọ. Ládéjọ́ bí ọmọ bẹ́ẹ̀ tó lẹ́gbẹ̀rẹ̀ níláwí ọmọ òkú. Iṣẹ́ ti ṣe kábíyèsí ti ṣe. Kẹ wá bọ́ aṣọ ọrùn yín lẹ̀. Ṣé pé ẹ bọ́ èyí ò sílẹ̀? Kẹ wá gbé tuntun tá a ṣẹ̀ṣẹ̀ rán. Góòlù ni. Bẹ́ẹ̀ni. Kò ṣe ń tọ̀. Ẹ yé yẹn padà. Ẹ farabalẹ̀. Bí kábíyèsí wọ́n yẹ wọ́n kábíyèsí bá wọ̀ báyìí. Àwa ní sùúrù ni o. Ó yá. Kábíyèsí ó yẹ gbé. Ẹ ṣeun o. Ó yẹ gbé. Ó yá. Tẹ́dọ̀ gbé. Ó wúwo bá. Ẹ̀yọ̀ gbọ́dọ̀ tẹ́ góòlù. Omi góòlù. Ẹ̀rọ da díẹ̀. Kásẹ̀. Ọba alára ọkú. Gbẹ̀gbẹ̀ tó. Àtàbẹ́ ni. Ẹ bẹ̀rẹ̀. Kábíyèsí.
òkú ewé ayọ̀ ọ̀hún ṣiṣẹ́ ẹ̀sùn máa wájú díẹ̀ kábíyèsí ẹ̀rọ àmì apá máa ṣe ẹ̀rọ àmì apá máa ṣe bí ẹ̀ náà yẹ. kábíyèsí ẹ̀rọ ra bọ́ọ̀tà báyìí. bọ́ọ̀tà ṣe pé díẹ̀. má jẹ́ omi góòlù rẹ̀ kálẹ̀ díẹ̀ ó ti tó báyìí. díẹ̀ kábíyèsí. pé ó dàbá yà fún aláṣẹ òun wà kó sọ ọwọ́ mu báwọn. báyìí ó sì báyìí. ọkùtọ̀. ọba tẹ́. kábíyèsí. ẹ̀kọ́ náà kẹ̀kọ́ mọ́. ṣé pé ọ̀dà ọ̀yẹ̀ yín. gbàgbé. ọba tẹ́ ọ̀rọ̀ ara o. ká máa wá lọ jó lọ lóko gbé owó fúnà gbé fúnà. gbóná baba gbóná sọ̀rí gbóná o sọ̀rí bí omi góòlù ẹ má jẹ́ wọlé báyìí tí a ọmọ ìyá jẹ́ ni ọba yìí. kábíyèsí wọlé má jẹ́ wọlé. kábíyèsí o eléyìí yẹ ni àbí òye ni. ọyẹ kábíyèsí. báńdé fún kábíyèsí òtún wo. ọkùtọ̀ ọdún ní ọ̀kan ni ọyẹ kábíyèsí. kábíyèsí ṣé ẹ̀yin náà ti wá rí gbogbo ẹ̀ báyìí. bẹ́ẹ̀ni adúpẹ́. bó ti rí nù. tí mo fi ní ẹ má fòyà. adúpẹ́. ọ̀nà ni. mùsùlùmí la yọ̀ nù. ọmọ ìlú gbogbo ẹ̀ ló tẹ̀ wá lọ́wọ́ ayé ọmọ gbogbo ẹ̀ tẹ̀ wá lọ́wọ́. ọmọ ọmọ ṣeun o. adúpẹ́ o. òun làbá àgbọ̀mìrè gún ọ ṣé o. o ṣeun. kábíyèsí ẹ lọ fọkàn balẹ̀ o. àdúpẹ́ èmi là ní yọ̀ sí. bá a ti gbé orí bẹ́ẹ̀ náà lórí èmi là ò ní yọ̀ sí. èmi là ò ní yọ̀ sí. Ọmọdé olóyin mọ́mọ́ eré aládùn dúró ládì pọ̀. Dúró ládì pọ̀. Dúró ládì pọ̀. Àṣà ìbílẹ̀ Yorùbá ó má dọwọ́ wá. Ọlá orílẹ̀ wa ni ká máa wá o. Ọlá orílẹ̀ wa ni ká máa wá. Ọlá orílẹ̀ wa ni ká máa wá o. Ọlá orílẹ̀ wa ni ká máa wá. Bí a bá lówó bí a sì ní lárí o. Ọlá orílẹ̀ wa ni ká máa wá. Má ṣe gbàgbé ilé.
má ṣe gbàgbé ilé o bí o bá dẹni lálóko má ṣe gbàgbé ilé. Má ṣe gbàgbé ilé, má ṣe gbàgbé ilé o bí o bá dẹni lálóko má ṣe.